Orin Dáfídì orí 4. Gbóhùn mi nígbà tí mo bá ń pè, Ọlọ́run òdodo mi. Ìwọ ni ó dá mi ní ìdè nínú ìpọ́njú. Ṣe ojú rere fún mi kí o sì gbọ́ àdúrà mi. Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ ó ti sọ ògo mi di ìtìjú pẹ́ tó. Ẹ̀yin ó ti fẹ́ asán pẹ́ tó, tí ẹ ó sì máa wá èké kiri. Ṣùgbọ́n kí ẹ mọ̀ pé Olúwa ya ẹni àyànfẹ́ sọ́tọ̀ fún ara rẹ̀. Olúwa yóò gbọ́ nígbà tí mo bá ké pè é. Ẹ dúró nínú ẹ̀rù, ẹ má sì ṣe ṣẹ̀. Ẹ bá ọkàn yín sọ̀rọ̀ lórí ẹní yín, kí ẹ sì dúró jẹ́. Ẹ rú ẹbọ òdodo, kí ẹ sì gbẹ́kẹ̀yìn lé Olúwa. Ẹni púpọ̀ ni ó ń wí pé, ta ni yóò ṣe rere fún wa? Olúwa, ìwọ gbé ìmọ́lẹ̀ ojú rẹ sókè sí wa lára. Ìwọ ti fi ayọ̀ sí mi ní inú, ju ìgbà náà lọ tí ọkà wọn àti ọtí wáìnì wọn di púpọ̀. Èmi ó dùbúlẹ̀ pẹ̀lú ní àlàáfíà. Èmi ó sì sùn, nítorí ìwọ, Olúwa, nìkan ṣoṣo ni ó mú mi jókòó ní àìléwu.